jẹ́ kókó rẹ̀. Happy birthday to you ọlọ́jọ́ ìbí òní mo ní ṣó ń bẹ lálàáfíà ara. Àníkẹ́ Adé Ọmọdéyalé ni mò ń ké sí lọ́wọ́. Mo yan Olúwa mo ní o máa gbóhùn ẹnu mi. O ti ṣọdún èyí ó ṣẹ̀mí ìtòwó tọmọta ikú tí ń ṣe baálẹ̀ ọrọ̀. Ọdọọdún ni ṣàpọ̀rúwé ọdọọdún ló sì máa wà bí ẹwà. Ṣé wọ́n ayọ̀ o? Àníkẹ́ Adé mo ní o máa gbóhùn lẹ́nu mi. Àbúrò rẹ ọmọ ìyá rẹ gangan Ọpẹ́yẹmí Àjọkẹ́ ń ló pè mí sórí aago. Ó ní mo rẹ́ni kí agbáṣáàga o sì bá ń kẹ́gbọ́n mi ọmọ ìyá mi ọlọ́rọ̀ mi ẹni bí ọkọ mi ẹlẹ́yinjú ẹgẹ́ ọmọ alálùbáríkà. Ọpẹ́yẹmí ni mo wí fún ọ pé ò ní fọ́jú èyí ṣàṣemọ gbogbo ohun tó bá dáwọ́lé ni yóò máa yọrí sí rere o sì ní gbélé ayé mọ̀ọ́ṣì. Ó wá ní bá ń délé àwọn òbí rẹ̀ tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ èrò rẹ̀ dọ̀la bó níyàn iṣu kọ́ gidigidi. Ọmọ elérò ìṣèjèjì gbẹ̀sẹ̀ kí só má bàa kan rárán. Àgbà mẹ́fọ̀ owó kẹ̀nẹ̀kẹ̀nẹ̀. Ọmọ abọ́ tí yan bí jó mùkúmùkẹ́ ni wọ́n fi ń kílé bàbá tó bí ọlọ́mọ. Ìrẹ̀pẹ́ ni mọ̀mọ́ rẹ̀ tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ olúwo gogoro kan ìgbésàbà igun. Ọmọ àlàkẹ́dódòkèdòkè. Ọmọ aganyanrun. Ọmọ aléwó lódù bí ìyèrè. Ọmọ ajíṣàwọ̀ ọlọ́gbọ́n òbí. Ọmọ òjò lásùsé tómi. Kèjóbìnrin pọnmi. Mọ̀mọ́ rẹ̀ láṣọrò ọmọbìnrin tọrọ. Àníkẹ́ Adé o ti ṣọdún èyí náà ó ṣe mí tọmọtọmọ ta ikú ti ṣe baálẹ̀ ọrọ̀. O ti rọ́dún òní náà àmọ́dún kó bá ọ láyọ̀. Àníkẹ́ ṣọjọ́ ìbí